ìjà wà lè pé Ṣūfiyyah sáà lè sọ kókó sínú firqatu dalla naam wala iṣẹ́ tí ẹni ṣe tìláàpù pé Ṣūfiyyah kò sí torí tí ń jẹ́bẹ̀ pọ̀ àkọ́kọ́ nípìlẹ̀ rẹ̀ nípìlẹ̀ tí ń jẹ́ tasawufu wọ́n kọ́kọ́ ní problem kí lè wá níbi orúkọ ìmọ́sọ́lá ẹ̀gàn bídá lórí because kò sí láyé Ànábì sallallahu alaihi wasallam tó má ní pé kí ní ìpìlẹ̀ rẹ̀ wọ́n ní ìpìlẹ̀ rẹ̀ ní àwọn ọmọ látara Sūf ó sì dákó wásùn tó pátara Sūf lẹ́tí mú so yí báyìí àwọn kan láwọn ọmọ látara oríṣiríṣi náà máa ń pè tí ò bá mú àmọ́kọ́lá Ibn Taymiyyah àfihàn yóò ní fatawa kò bá kódà kò bédè lárúbáwá gan lọ ká sọ pé hadhihi hiya ishtiqaq kalima yìí so láti bí ó kọ rẹ̀ gan but àkọ́ìkù rẹ̀ olùkọ́kọ́ kan so àkọ́ìkù rẹ̀ tán pé bẹ́ẹ̀ wọ́n ní òní mura'atu al-qalb kíyàn mójútó ti bẹ lọ́kàn wọ́n yẹ pé àkọ́ìkù yìí ni fa huwa shay'un hasan ẹ̀sẹ̀ wá pé súnnà nìkan yẹn wà ní mímọ̀ jáàbí Rasulullah sallallahu alaihi wasallam ibi tí wà láwà ní pé wọ́n fẹ́ sọ di madrasa pé àwa fẹ́ mọ mójútó ọkàn afẹ́ sọ di madrasa pa mọ mójútó ọkàn yẹn lásán gan ìfẹ́ mọ sọ di madrasa kan mutakamila bídíà ní so wọ́n nídi àwọn nǹkan mi tí wọ́n já mọ́ tí ó sì ní Islam so ibi tí wà láà rẹ̀ ti bẹ̀rẹ̀ but àwọn tó wọ́n kọ́ fi tì sí kódà àwọn tí ò pèrè àwọn bẹ́ẹ̀ tí wọ́n fi tì sí ẹ́ pé wọ́n ṣe dáadáa ẹ̀yàn rẹ̀ ni wọ́n mọ̀ fi tì fi Saudi ní àwọn òpèrè rẹ̀ Sufi o bọ̀ láàfù tasawufu wà lọ́dọ̀ àwọn sálàfù kan bí kọ́rùn ẹlẹ́ẹ̀kejì tí wọ́n sọ pé min ali Ṣūfiyyah àwọn yẹn ṣe mú frídù àwọn tákà mójútó a'malul qulub kí ló ní tẹ́wàá yọ a'malul qulub pọ̀nù súnnà tẹ́fẹ́ sọ di madrasa kalọ́tọ̀ hiya mina súnnà hiya mina Islam so àwọn náà ní tako àkọ́ìkì kìí sorúkọ a ní tako àkọ́ìkì a'malul qulub min hadhihi al-haythiyya pé a'malul qulub sínú súnnà rárá mina súnnà so yíwa so àwọn sọ pé ọ̀rùn èyí tó bá jẹ́ wà ní súnnà ápò ti ẹ̀rí pé Ànábì ní ká sọ ilé náà ká mójútó kan wa àbí kí wá ló bá yín débi mi ò jẹran mọ́ ọ̀ kí tẹ́ fi ń sùn sórí pánù báwo ló bá yín débi khalwa báwo ló bá yín débi kí la máa pẹ̀lẹ́ iná fana báwo ló bá yín débi ilhad àwọn pẹ̀lẹ́ ilhad lọ́dọ̀ tí wọ́n sọ pé al-ittihad wahdatul wujud báwo ló bá yín débi gbogbo àwọn eléyìí mutaakhira Ṣūfiyyah ni wọ́n àwọn ni wọ́n wá bàjẹ́ yẹn so bẹ̀rẹ̀ tí bá dìlì ìsìn àtàwọn tó wá sáájú wọn ọ̀rọ̀ dẹ̀ bẹ́ẹ̀ náà ni láyé tàwà tẹ́nìkan wá lọ ṣe òmójútó kan a'malul qulub mashallah súnnà mọ́ pẹ̀ Ṣūfiyyah pẹ̀ ní kí ni súnnà a'malul qulub mina súnnà kò wá sí gbogbo ìta ìsọ yìí kò gbàgbọ́ nínú wahdatul wujud kíyàn ní àti ìyá àtọmọ nǹkan náà ni wọ́n ká ní Ọlọ́run ó gbọ́dọ̀ wà lára microphone kó tó máa dún nonsense yani wallahu fi kulli makan kíyàn fi tarku al-ihtijaj bil kitab wa sunnah kalẹ̀ kó ma tẹ̀lé Ahmad Tijani ṣẹgẹ́tẹ̀ àwọn onísúfí àkọ́kọ́ tó máa rí Ahmad Tijani wọ́n bá dáàrí kódà wọ́n lè kàfàà tó bá claim lóòtọ́ kún orí ànábì yakọ́tọ̀ta àwọn súfí àkọ́kọ́ tẹ̀ ṣẹ́ tí pé iṣẹ́ tí ẹ̀kà lè ṣe àwọn bó bá dáà àwọn gẹ́sì lọ́rọ̀ lórí ẹ̀ yá ó ṣe aṣọ bẹ́ẹ̀ ó lè rí ànábì náà ó tún wá lórí lásán lápẹẹrẹ masala muhimma jiddan àsàlátù fa nàbí sallallahu alaihi wasallam ìlú àsàlátù olè ẹni sí fa nàbí ó wà open nǹkan méjìlá mọ́ wọ́n bí àsàlátù al-alfaz wal-i'tiqad àákà kọ́kọ́ ṣe taqdimu salatu rasulillah ìyẹn ni salatu ibrahimiyya ala jami'i salawat tí ma sọ pé ọlọ́mbà sàlékún kí á ti gẹ̀fà nàbí ọlọ́mbà tí mo sọ iná salatu náà ni ọlọ́mà sàlékún ìyàwó nàbí ọlọ́mà sàgbégá rẹ̀ so sàlátù náà ni bí máa na sọ́lá so tí ṣùgbọ́n kan méjì láàfí mọ̀ pé sọ́látù tí lárúwá ló wá fi sọ kò sí problem sọ́látù tí ẹ̀yí problem wà bẹ́ o nǹkan méjì lámọ́ bẹ́ sọ́rí mẹ́ta lámọ́ bẹ́ alfáàzùn wal-i'tiqād
kí ló fi gbé kalẹ̀ tẹ́ bá wo ọ̀pọ̀rọ̀ àwọn tírà tán fi sàṣàlátù fánàbí ẹ̀ẹ́bà láfù tí ó sì gbọ́mẹ̀ bí kẹ́nìkan ní ilmù láwùl mahfuz ìbẹ̀lọ́dọ̀ ànábì sí láfù yẹn lọ wọ́n ni alfáàdùn bàtìlà kìí sàṣàlátù bá àbàdì ẹwà ara lọ mí láfù rẹ̀ dá bí sàlátù fàtí láfù rẹ̀ mọ̀ dá ọ wọ́n ni máa bùtùlánì lẹ́ntìkọ́ọ̀dù ẹ̀ntìkọ́ọ̀dù rẹ̀ wá burú wà ẹ̀ntìkọ́ọ̀dù bùtùlánù lẹ́ntìkọ́ọ̀dù ó wá lè ju bùtùlánù lọ alfáàdùn gbámí wọ́n sì lè ṣe dédé in tó bá sàlátù fàtí jẹ́ tó ṣe dá tó lẹ́ ní láfù yẹn ní ò bá fi wé pé dùgbà tí a ń sọ pé lọ sàlékún kí á ti gẹ̀fà nàbí wọ́n ni man qalaha marratan wahida fakanahu qara 60 Qur'ana wọ́n ni i'tiqadun batil Abu sọ wípé ẹ̀tọ́ bá ká ojú suratul Fatiha lọ hadha i'tiqadun batil so wàbíhí i'tiqadu yubtilul alfaz ní láti rẹ̀ tí wá wùlẹ̀ kó dáa tó mujanabatuhu wal Islam àwíyà ní Islam ká máa sọ ní Islam ọ̀rọ̀ tó kójọ olódájú Kùránì lọ àwọn yóò mọ̀ gbé Kùránì kalẹ̀ olóṣọ́ rẹ̀ ní wípé ẹka láti bá ti ẹyọ kan mọ́kírùn fún 10 years mọ́kírùn fún ó kàzọ̀ láti bá ti òkírùn ẹyọ kan lásán ga yí ẹ bàjẹ́ ìwọ̀n ẹyọ kan Ànábì ní man fatatu salatul asri faka'annama witra ahlahu wa mala tí wọ́n á sì rí bá bọ́mọ̀ ẹ̀ lọ́wọ́ bígbà tí ẹ pàdánù àti ọmọ àti dúkìá èèyàn tó jóná mọ́lé wọ́n ní salatul fati bíbò dákùn salatul fati bíbò so àbá ṣe bá dáwọn èèyàn tó bá fẹ́ bá wọn fà á pé salatul fati ò dá wọ́n ti mọ̀ pé bóyá wà òfin mọ̀ sọ wọ́n ni bóyá kí ni ò dá bẹ́ẹ̀ Allahumma salli ala Muhammadil Fatihi liman ughliqa wal خاتم ما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره adúpẹ́ fọ́lọ́run tó ti yọ kú ó ti fi Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim fil alamin innaka hamidun majid so ti fi rọ́pò rẹ̀ fún wa so ń bí i'tiqadun batil ló bèèrè ìjẹ́ èyí sọ ibù Burda ń sọ pé àwọn alfáàzù bí tó lè dábì tì mí gan ó ní asra bika Allahu layla idh malaikuhu war-rusulu fil masjidil aqsa ala qadami àbí èyí tí kí lórúkọ yẹn sọ àwọn èèyàn ẹmọ nígbà àwọn alfáàzù tó dá ń bẹ́ẹ̀ nígbàtẹ́ bá ẹ̀kí délẹ̀ báyẹ̀ kàn gbọ́ pé ìwọ ló ní ìmọ̀ láwọ̀wẹ̀l máa fún ní ipò ànábì àwọn bàbá ha so níbẹ̀ yẹn i'tiqadun batil aw alfazun batil ẹlẹ́ẹ̀kẹta táwọn wò nípa àsàlátù tí àbálẹ yẹn ṣe fún ànábì sallallahu alaihi wasallam ó ní amru bihi wa muwadhabatuhu alayhi so pàṣẹ rẹ̀ fáwọn èèyàn so fún lọ́lá tafdiluhu ala ma thabata min an-nabi sallallahu alaihi wasallam tí a bá hàn salatul fati fún ààrẹ tí wọ́n ń ṣe pé ó kàn tó wá fẹ́ sọ yíkan ní àkùkà láìka alfáàdì wọ́n ń sọ ó lè mọ́ ní problem ó lè ṣùgbọ́n tó bá ti di wípé àìmọ̀ ṣe ó ní kẹ́lùmí náà mọ̀ ṣe bá ń la wàhálà ó ṣe mọ̀ pó lọ́lá ó yá aláàbùn tí mo sọ yìí mi ò mọ̀ sọ salatu ibrahimiyya ṣe ti pa àwọn kan mẹ́tẹ̀ẹ̀ta ìṣe kókó so ibẹ̀ ni àwọn àsàlátù yẹn ti wọlé tẹ bá gbọ́rí wáyà pé Àlí ní àsàlátù máa ṣe fánà bí ẹni mọ́ takò púpọ̀ yóò bọ́ níbi alfáàl yóò sì bọ́ níbi ẹ̀yìn tí kọ́ sógbò yóò wọ́n sì bá sọ̀rọ̀ tàbá ti wélé yìí ó gbọ́dọ̀ ní síhàtul alfáàl wal i'tiqad wal amr wallahu ta'ala a'lam so tí ń jẹ́ fẹ́rẹ́kọ̀ tààlẹ̀ a máa mú ẹnìkan kákàkà máa jù sí ní tó bá bá mú nínú ilé láfi sọ bẹ́ẹ̀ wa yakunu dhalika manhajuhu wallahu a'lam subhanakallahumma wa bihamdik tó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀ Ọlọ́run ṣọ́ mi wa à ní padà síbẹ̀ but a tètè dúró bí nílá láti fàyílẹ̀ fún question inshallah ta'ala Ọlọ́run ṣọ́ mi wa assalamu alaikum warahmatullahi wabarakatuh